Nogo nego nogo woko komori eyin ibi aye loko laya leyan ko gba sati eko to bere keko ni perewu ile eko yi feju keke debi pe opo lo ti rula opo lo si ti ba lo be biro opo lo ti da sobo se mara pe loyin on ti kaluku nba fera labe odede sototo ose eto gogo lawujo to po si re ni baro re ni bada egba mi ewewe won de mara labele un lo ba diran to mo won lowo gidi eji lo je ki royal fm 95.1 o se yo lale aye jagamboro gege bi olutu no olodama olulani loye fun gogo eni ti kankan mo lori ninu igbeyawo labenu nipa seto kankan ka ni bebiro asoro loro le da fi kogbon lago maro irole gbogbo ojo tuesday ule o ma pade awon ojimi onimo nipa ihuwa si eda mo niyan psychologist atawon olugbani nimoran nipa igbeyawo so e ma won takotabo to ti rure rinre ninu igbeyawo pelu opo iriri o ipenija ti won ti saju koju ko to domi ogbon nla fun won mu mo faga itufa to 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 pe lori danto sakati ki ipele ikoko lenu Fatayodebolaji skb bebiro a unique mirror to a better marriage a wonderful relationship. Ago maro irole ojo Tuesday yi leto. Kids oko taya ta fatomi da ta fesona gogo nja jo pade lori eto. At times, what to AP, nothing you expect when you're about the marriage. At times, they were to AP, nothing you expect. Oh, Mari Laro, the Madale, who might change. Baby, you're a good one. Marriage, we don't have to be king. Family, Real FM 5.1 let's go. Sheriff Akayode Olajide, Olukotitemi,
ti baba tori ati so lo yin wa ti je oloto eto gbeduro e mo wo won mi pe fe se bi eni fe dolu die a oni reason to intern people fe join pupo o si je nkan ti fo kan ni lemi baba julo bi yin ba je abiamo to si je original ninu eyan o se pataki fun olokunrin abi ni obirin ki egbo eto gbeduro tori le ogo be se ngo la teyin wa e kunko ti tuni kun tori afani ti o se oro lori awon ke olohun oro lori awon ore ta mo pe lori ta ka kun ore ni ile adulawo bi o ba se gbe awo tolohun ti do lohun a o mo nse wa bakan ara wa mo nse bakan amo mo ndu yan nigba mi nigba ti awon kan ba nbe lohun pe ki olohun ko fi ore na ko fi jike awon amo ti awon mi ko fi se ore na pasu pasu yanmo yanmo pasa pasa oro lori omo la fi so alejo mi ti ajo ma popo lori to fun ti ro le oni won ti wa ni bi amo emu gbagbe pe Regional Fashion Academy won wa lori to pelu wa abala koko eto te mo gbo Regional Fashion Academy awon won se oni gbo we Regional Fashion Academy ni won je a fashion school ti se pe gbaro gudu ibi ti won ti ko ni pa se ranso pa se ge aso standard fashion school to je pe idan meko o ba je losu meta lo fe olosu mefa o du digbi won ko yin yo si yanju ara mo ti won ti ko ti won se fun wa ni eri bi pe ogbo awon dupe awon sorire o se je pe latara awon eto wa na tin gbo awon ati nji orede ni Regional Fashion Academy won si dupe gidigidi Regional Fashion Academy nbe ni eba omo dara cooperative ni upper gap ni daniel lo ni ilorin e mo gba bi pe won se idaneko lojo marun 5 days training won se to je pe won si ko yin ti yo si je yin ko ba julo fun en ti o ba fe upgrade abẹni ko ti ni ti ko ti ni mo rara nipa ba se nge aso ati bi a se ran aso e kan si ile se Regional Fashion Academy isikeji eto idaneko lojo marun yo gbera so ni ojo karun ojo karun ninu osu osu ti a mu new class fun awon ti o wa fun eto idaneko abi ti wa olosu meta olosu mefa won bi nu oun ye waye ni ojo karun ninu osu keje awon eto mi eto mi kan ti lakale a mo je ke gbo nigba ti o ba pada ya ba se n ba eto yi lo awon mo ti o se wa iki na anfani wa fun won se eto idaneko fun won fun osu kan gbangba to se pe 15,000 naira ni eto idaneko summer class na pe amo eni to ba tete foruko le ko to di kojo to pe yo san 10,000 naira Regular Fashion Academy won ni ka mo kede be fun yin. Okay now, barrister Antonia Erinfolami won be bi pelu mi e ka bo si ori ti kuro le ma e kuro le ma e seun gan le ma a bo se pe alejo mi keji ni ki won ba wa ni ori so wow amo nkan kan o fe da bi diwo lori oro oko amo even at that won ti message mi next next pe wo ti be di well inu wo dun olorun je kan ba wa olorun je ke di laya salafia nitori titi wa e seun gan le okay imi ba se ni komo se ngba ti je tu n se ku won mo mo all right barrister Antonia Erinfolami won ni alejo wa lori to o ti irole yi e je ki a se be ki a bere oro lori to awon omode apa awon ta nko ojo omode ni abi awon mo tun won wa sha ti won ji ti bo lowo ti so awon na fi so awon lori to o ti irole yi o dun mo ni bi pe a sha fe to mo ni ni barrister Antonia Erinfolami omo nja fe to awon omode omo nja fe to awon obirin o to ba ni se pelu ifi ite eto mo ni elojumo le ni igbe awon ni abi lawujo barrister Antonia won ki gba kuda awon popular gbe lo si mo wa all right barrister wa e dakun ije awon omode won ni eto kan gbogi abi o fe e se ki to dahun bere yi e je ki ka kokko se alaye awon owo gan la mo si omode se omodun marun ni sọ modun mẹwa ni sọ mo ogun odun ni labẹ ofin awon ta wa wo awon ti ofin pe ni omode won je omo ojo lati omo ojo titi di ojo ti omo ba pe 18 iyen 18 years so to omo ba ti pe 18 ati wo pe ohun na ti de level agbalagba kan niyan so omo ti o ti pe 18 la bo ba se 17 ni to ko osu mele koko pe 18 omode si ni labẹ ofin ka wa pada si bere te bere eni nje won ni eto awon omode ni eto labẹ ofin gege bi a se mo
bi awa agbalagba se je eyan na la omo na se je eyan pe won je omo kekere o fi eyan won ku so awon na ni eto labe ofin awon eto yi de po die okay ah afike ba ni ka le mejeje ko abi ba ti ka san ki la won eto awon omode so awon eto omode labe ofin omode ni eto lati wa laye ati lati ni igbera igbera so development omode ni eto si oruko omode ni eto lati wa ni agbegbe awon eyan ko de wa ni agbegbe ti o wa peaceful okay omode ni eto si family life o ni eto lati wa ninu idile omode ni eto lati rin kakiri omode ni eto pe ka ma fi eto re dun ka ma wo pe bi iru awon akonde eyan nisin ka ma ni akonde eyan ni e ko ye ko wa laarin awon omo omode ni eto yen omode ni eto pe gege bo se je omode yen mo pe iru awon agbalagba bayi nisin especially awon obirin ki nkan ba sele si wa ani won ti te dignity wa mole won ti te iyi obirin mole omode na ni eto o ni iyi eyan gboro te lojumole omode ni eto lati sere omode ni eto lati se awon ere ibile omode ni eto fun health services okay eto ilera omode ni eto yen omode ni eto pe ka awon obi ko toju e omode ni eto abo omode ni eto pe ki gbogbo ilu ko toju e omode wa ni eto gege bi ofin ni mo ka awon to wa ni ofin ni o omode ni eto si eko kika ofe eto ko ofe o wa ninu eto ti awon omode ni omode ni eto awon omo ti ati bi omo omo nu oyun awon na tun ni eto so ki se ki se awon ta ba ti bi nikan ki le eto ti won se won mo ti sele ni eh omo nu oyun ni eto pe nkan ko gudo se ohun ni orile ede wo o se faye gba pe a nseyun eto omo to wa ninu niyan o ti re se pe ati bi o ti form sinu so omo ni so no ni eto ti e pe nkankan ko gbudo se oda e se ah tori ta ba ti e ni ka mo kan ko ti san abi ti san mi ko ti to baba se so all right e je ki a tun biri biri mi sa ma okay o ni ba ta sa won kan omode ni eto labi ofin o ti kile asi oni ka ko ni se ah eto ta wa ni ta lo wa responsible labi ofin lati mo toju awon awon obi wa responsible ijoba wa responsible te ba gbogba ti mo nka awon eto leko mu ni omode ni eto abo ta ba wo iru abo nisin obi ni won ba ti obi ti obi le se abo obi o le ma koja ile ati be awon obi sere omo bo to ba ti di pe omo nlo si le iwe omo nlo si moshalashi omo nlo le keu omo nlo church se mo pe abo yen ijoba lo ni abo yen so obi ijoba gbogbo awa ladugbo gbogbo ala ni eto lati make sure pe eto awon omo yi a fi dun okay ka wa ni eni ti o ye ki o ri pe gbogbo eto yi o oni kaluku o observe re bo se ku observe ti o ni je pe yan te lojumo le bi ti gbogbo mo te ba so pe owo ijoba ni opolopo gba ijoba mi gan o n te to mo ni lojumo le ni so ta ba so ro eto eko fe awon ijoba mi wa to je pe awon ti mu lopodo te so pe wa ninu eto ti awon omode ni ta ba ni pe owo obi ni responsibility omo wa e mo pe opolopo ni obi to n te to mo niyan ni ojumo le o ni awon isere to ti sele lori si o ni kan na te se pelu wa nipa ki obi baba omo ti you know e je ka gbo lenu yin o te je pe ani ti daruko won amo olorun ko sanu atawon isere mi te ti ni gege bi iriri tele se pelu wa ah lati bo so si pe awon owo obi lo ye keto mo wa amo ara awon obi to je pe won te ni ojumo le fun ra won to je pe awon na won si deje lomo lori o je oro te so yi o je nkan ti to ti di ogbe okan fun emi ati awon kokan to wa ni enu ise tori ngbati obi to ba ye ko dabo bo omo to ba ye pe obi lo wa nse jamba fun omo ibere kan mo ma kokan nbere to ma wa pe gege bi baba omo ire le to sele leni te yin te menuba won ko pe mi ni pe ah
ki wa wo omo kekere yi o lati ile iwe re mo de sare mo de ile iwe igba to won si aso omo yi fun mi omi bo loju mi tori gbogbo are atowo atese won be ki lo sele si e ta lo se bayi oni baba ohun ni baba e lo se e bayi iya e nko oni ya ohun osi pelu baba ohun stepmother lo wa le kini baba e fi se bayi oni o mu obe gbigbona o n gbe lori na o wa fi n jo ni omobirin ta so yi video n koda e fi han mimi o ti e fe wo ile iwosan ke ta na to gba omo yi ile iwosan general na ti pada gba ke ba le mo bi wound yen agbede center goro ni wound yen ti awon bones yen ti deep ju ko awon mo wa bere iru ti ara ta ba wa se omo yi bayi to omo yi ba wa dele ti baba ba wa ri pe ara ta kan se omo ko te ma to ile to hun se ejo ijawo ni baba fe ja fun ara ta to iya to wa nile gbogbo wa mo emi so kini kan le ni mo ni emi o ba wi ki se omo e to to ba se omo e to wa igbo kan wa to ko lura won ni igba to oro tin di bi egbo yen se de level to de yen a dide pe ah daddy wa o ti to e se wo ni omo yi o ba se ada no ba de no ba be sin rojo nisin won a bere jo won le lo mo njale emi de ma so kini kan tori experience mo ti ni pelu gbogbo awon mo ta tin ba sise awon ejo awon mo mi ton ba ti ni a o jale to ah ni pe ko mo ma jale gbogbo ti gbogbo ba wa joko lori round table ta ba bere sin soro omo ta lo njale yi ato mo ba ma koro bo enu e gbo pe boye kan lojo no fun lo nje mo pe to omo te n fun lo nje le kan lojo igbawo ni oni jale omo to n lo school to ye pe e ni fun e kan lo ma je lojo e ni fun lowo lo school omo ade school ara awon omo yoku e awon to ra biscuit awon to ra sweet e jo gba o lomo yin oni jale igbawo ni omo yin oni jale a de re awon obi mi awon baba to tin ba omo bibi nu won sun igba ti mo koko n gbo amu ni a ko le sele pe boya ko n se omo bibi bo se igba ti mo bere si n se case to n bo sori eleketa elekerin elekarun baba mo n bere ma ni je sure pe gba mi ma bere lowo iya ma ni abi egboyun yen wa lati ta ni abi egboyun wa lati ta ni bo igan ti e wa te ba ti ro omo yen won ti e need at so fun yin pe baba e ni bo se je obirin to carbon copy baba e ni baba e den ba lajosepo to n ba soro ma ni se isu ni esu de kuku je esu gentle o ma se pe ni ojoko ti o ni soro tori ka le sugbon tin gba won lenu ni gbogbo awon to n paro mo esu bi awon ba ti dake so orisirisi nkan an gege bi awon oya na mo ti ni ore kan ri to ye pe mi ati e a jo dagba ni mo se ri omo omo yen omo odun meta mo lo seun ni sanu na je mo kan ro omo yen ore mi yen ni shop mo kan ro omo yen mo ri owo omo yen mo ni ki lo se e lowo oni mo mi ohun lo ki owo ohun bo omi gbona oni mommy e oni e ki lo se ololohun muka mommy e ko we bo omi gbona toro ohun muka ejo ika mi mu se tu wa je ese te ba lo mo njale wo tu logun ika mi mu mo take mata yen up mi ti e wo pe be ki lo kan yin pelu pe o muka rara se ro mo kekere eyin le bi amo ijoba lo tu ni ijoba na tun ni eto le lori okay iya ti obi ba wa ti aimo ye omo te ba de home wa ni pipeline te ba de ile ta won mo wa ni pipeline e ri awon mo to ye pe won ni obi idi ta se gbe a se ko awon kan ni last week awon mo meji kan la se ko last week idi ta se ko won ni pe awon obi won fi ya je won iru eleyi ta n so yi ton ba discharge lo hospital ko pada sile yen be ni ko ni pada sile yen ko si nkan ton fe so tori won ti fi han wa pe awon o le to omo yen ijoba wa gba ni owo won omo yen ta ba de omi e ra awon omo ton ni iya ton ni baba to ye pe a gbe won kuro tori iru awon nkan bayi to n sele alright e seun gan ni pastor Anthony and from Alami e ku ya to fun pe e sise to je eto yin labi ofin e kan mo ni ise ti e mo ton pe lada ore abi ore le yo tun mo gba nbe okay e de ka se wa bo ka kan bo mi lanu ìyá fúnkẹ́ tẹ́lọ̀ wo ló tún gbẹ eléyìí ma dáa pọ̀ iṣẹ́ ọwọ́ bọ́lá nìyẹn o
olókùn bí ètò ràn. Níbo la kékeré ọ̀hún? Lẹ́nu ọjọ́ mélòó tẹ ti sẹ́nu ìkọ́ṣẹ́? Ó lọ ọjọ́ sì ti dàgbà o. Àti pé iṣẹ́ ọwọ́ Regalian Fashion Academy nìyẹn o. Kódà wọ́n tún ṣẹ̀ṣẹ̀ gbé ìdánilẹ́kọ̀ọ́ lọ́sẹ̀ mẹ́rin mìíràn kalẹ̀ láti kọ́ni nípa ọ̀nà ìgbàlódé. Bí wọ́n ti ń gé tí wọ́n sì ran aṣọ bíi ẹ̀wù tíṣẹ́ẹ̀tì pẹ̀lú ṣòkò tí yóò sì dàbí tòkè òkun. Ìdánilẹ́kọ̀ọ́ wà fún àwọn ọmọ iléèwé secondary ìmọ̀lúdé sáà kẹta. Ìdánilẹ́kọ̀ọ́ yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ kejì oṣù kẹjọ sí ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kẹjọ bákan náà pẹ̀lú owó ìkọ́ṣẹ́ ẹgbẹ̀rún mẹ́ẹ̀ẹ́dógún náírà àti ìwé ẹ̀rí ìkọ́ṣẹ́. Ẹ má ṣe gbàgbé pé àǹfààní ẹ̀dínwó ẹgbẹ̀rún márùn-ún náírà ₦5,000 tún wà fún àwọn tó bá tètè forúkọ sílẹ̀ kí ó tó di ọjọ́ kọkànlélọ́gbọ̀n oṣù kejì. Regalian Fashion Academy wà ní Dánìálù lẹ́bàá iléeṣẹ́ alájẹṣẹ́kọ̀ọ́ Ọ̀gbọ̀dàrà ọba àgbà Àkànbí Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Dúkìá máa pè wọ́n sórí nọ́mbà wọ̀nyí 0703781171 tàbí 0703430901. Regalian Fashion Academy Ọlọ́run lójúlé ẹwà fákùkọ̀ tí wá ṣe yàtọ̀ láwùjọ. Ọjọ́ tí ó ti bẹ̀rẹ̀ ní àná ti ṣe ọjọ́ kọkànlélógún nínú oṣù yìí ó sì jẹ́ bí yóò kásẹ̀lẹ̀ tó bá ti di ní ọjọ́ jímọ̀ nínú oṣù tá a wà ní bákan náà. Nọ́mbà tẹ́pẹ́ Regalian Fashion Academy sí òun rèé. Nọ́mbà tẹ́pẹ́ òun sì rèé 070-370-3781-7271 tàbí 070-43-40-7901 070-37-81-7271 tàbí 070-43-40-7901. A wà ní orí Facebook o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa Facebook page Bẹ́bíró ni kí ẹ ti máa wò wá báyìí báyìí. A sì máa ka àwọn àtẹ̀jíṣẹ́ yín lágbára Ọlọ́run, ẹ sì bá wa máa ṣeé rẹ̀ ẹ comment. Tá bá ṣẹ̀ṣẹ̀ wọlé ẹ like ẹ̀ yóò ràn ẹ ṣeun gan ni tí ẹ bá wa ká lọ ní gbogbo gbà. Training fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí bóyá wáìkì yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ kejì nínú oṣù kẹjọ tí yóò sì parí ní ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n nínú oṣù kẹjọ. Bákan náà ₦15,000 ni owó ìdánilẹ́kọ̀ọ́ gbogbo àwọn ọmọ wa tí òbí bá ti parí exam tí yóò máa rìn káàkiri tí wọ́n máa lẹ̀ẹ́ mẹ́yìn búrọ́kù àtàwọn ìgbésẹ̀ míì táwọn ọmọ máa gbé wọ́n ní àgbà wa búra béèrè bá ṣe orí tí yóò máa gbé wọn lọ́kàn bá ti tètè dé ojú wọn sí ọ̀nà ibòmíì tó ní àǹfààní ọwọ́ kan ni yóò sì ṣe ṣoore lágbára Ọlọ́run. Oṣù kan ni wọ́n fi ṣe ìdánilọ́kàn ₦15,000 lọ́wọ́ training àmọ́ tí a bá tètè fi orúkọ lẹ́kọ̀ọ́ tó di 22nd of August ẹ̀ láǹfààní láti san just ₦10,000 imagine wọ́n fún yín ní discount almost 50%. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti parí tán mo gba certificate wọ́n sì ní ìmọ̀ kíkún lórí bá ṣe ran aṣọ àti bí a ṣe ń gé. All right now, Barrister Antonio Ifolami gẹ́gẹ́ bí a ṣe ń bá ọ̀rọ̀ wa lọ ní orí ètò nípa ọ̀rọ̀ ẹ̀tọ́ tí àwọn ní ẹ̀tìká kalẹ̀ àti jàǹbá àti àgbààkò tí ẹlòmíì ṣe fún ọmọ tó fi ara rẹ̀ tí ó fi bí fúnra rẹ̀. Ok, ṣe mọ̀ pé àwa òbí kéèsì kan ní títí wa ìyá àti bàbá bá a ṣe ń ṣe nínú ilé another case nìyẹn. Ìjẹ́ ó ní ọ̀nà tí bá a ṣe ń ṣe láàrin ara wa bóyá ńgbà tá à ń jà ni àbí gbà tí inú wa ń dùn ni àbí gbà tí a wà ní normal mood ni. Ìjọ ní ọ̀nà kan tàbí omi tí ìwà àwa òbí àti ìṣe wa fi lè affect àwọn ọmọ yìí. Ìwà àwa òbí ó jẹ́ nǹkan tí àwọn ọmọ yìí ń wò tí wọ́n fi ń wo ìwà. Ìdílé tó bá tòrò tí bàbá àti ìyá gbọ́ra wọn yé tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn tí wọ́n respect ara wọn irú ọmọ bẹ́ẹ̀ yẹn ó máa rọrùn fún láti nífẹ̀ẹ́ àwọn àbúrò àtàwọn ọmọ ìyókù bóyá àgbọ́n àtàbúrò ó máa rọrùn fún láti nífẹ̀ẹ́ àwọn ọmọ ìyókù tó bá bá àwọn ọmọ tọ́jọ́ ń kẹ́kọ̀ọ́ ní skul ó máa rọrùn. Bọ́ ọmọ tó yẹ pé bóyá èpè ìyá ló jí láàárọ̀ bí tí ìyá ti ń ṣépè fún bàbá pé a lórí burúkú ṣe ó tún ti fẹ́ jáde ní bóyá ariwo ìyá ló jí ọmọ lórí bẹ́ẹ̀dì láàárọ̀ bí tọ́mọ ti ń jáde nu yàrá ọwọ́ tí bàbá gbá tó fi gbá ìyá lọmọ rí irú ọmọ bẹ́ẹ̀ yẹn. Aside the fact pé a máa kọ́kọ́ affect àwọn ọmọ yẹn psychologically ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń bá àwọn ọmọ sọ̀rọ̀ ní skul bóyá tá a bá lọ fún program tá à ń bá àwọn ọmọ sọ̀rọ̀ ẹ máa kàn rí ọmọ míì ó máa dull kò ní sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ eventually tá a bá find out a máa rí pé kì í ṣe gbogbo ọmọ ló ní ọmọ mi wà tó yẹ pé kẹ máa pariwo wá jẹ kò ní rí yín gba ọmọ mi wà tó yẹ pé kí nǹkan kékeré tó ṣẹlẹ̀ àwọn míì wà so emotional ìyẹn wà níbẹ̀
iru omo ti mo so leni gbogbo ba se so ebe kan lo nbe ba o nbe wa ni pe ka ma ye ki baba ohun mo pe ohun pe step mother ohun ni step mother to ba ohun to ba ohun omo tan fo be gbona be ni pe se to ba ohun ni e mo ru awon nkan be so ise si wa o je nkan ti awon mo yi wo omo to ye pe epe iya ati baba lo ngbo lojojumo ejo bo ni ru omo ise fe de ita ta wa soro irele si awon omo yoku tori ko ri eyan ba fi so oro irele and oro yi a kan de wo pe awon omo opolopo gba ta ba ni aye lati pe oko ati yawo boya ton ba wa office ti ja ba wa boya yawo wa fe jo sun awon nito ja pe oko ton ba bere ejo a ma ri pe o ti wo wa lati gba ton ti wa nkekere a ma ri pe o ti wo wa okunrin mi ani bo un se ndagba ohun oni fe ohun o ri ife iya ati baba yo wa je ko code ko ri ife iya ati baba so ko ti e ri gbogbo nkan to mo ni pe baba ohun ma na iya ohun so o ti believe pe way of life niyan so ko jo loju lati na iya we iru awon mo beyen ta ba de wo awon obi ti o kan kin ko bi ara iru awon mo beyen bo ba se ndagba iru to ba laburo obirin lati ma fa buro obirin e ni igbarun iru to ba fa buro obirin ni igbarun iya le ni a boya buro na ba je lo se fun ni igbarun lai mo pe nkan to nko lara baba iru awon yen la wa dagba ejo en ti o ni ti o ri ife fi han ni kekere ba lo se fe ri ife fi han to ba lo le oko ton so opolopo kini inu ile iwe ati ton ba pada dagba ton ba fe ra ton ba di pe won loko won laya oni awon kini ti ma han omo mi naturally ti o ba experience won kan be e ma mo pe omo to ye ko ko ja fafa ni ile iwe ni o se mo te ko to ba ko exam be ni ti omo to ba ko exam lo to ba ronu bi baba ati abi omo te pe eru ma ma ba lati lole ati lo school kan ri ni lorin te pe awon mo close sexual kini na la ba lo a case sexual offense sele so awan bere lowo awon mo ki lo de te se ki be lole awon mo di won paro ni le pe won se extra lesson fa won so pata bere bi ton ti wan bi ta awon mo ti ma duro si school ton ti se extra lesson ni teacher kan ti bere si dara si won lara pata awan bere lowo awon mo ki lo de te yin paro pe won se extra lesson awon obi na ti o ni nkan se omo ni won se extra lesson school so we extra lesson o de duro lati bere pe to bo ni oro extra lesson se je igba ta ma rojo awon e meta la awon obirin e lodun yen and differently nkan ta meta ta de so ko ju pe ki la awon fe lo se nile tori janu lo n ba nile so o be won kan pe dele to e ba siko ton ba dele boya kan jeun kan lo sun ariwo die na ma gbo o la mo se paro igbe to won se extra lesson fa awon mo primary primary 5 no wa ngba yen amo primary school ni o won ti wo secondary school ni gba yen o ni teacher ti defy won ta wa gbo ta wa lo ngba yen ki de lo se won won fe lo le tori nkan ton ri ni ile so kini je kan ti o n ba ye awon omo je mo ma so kini kan ta awon obirin ba de ma ni to to ba ni o duro sile oko en lu e lojojumo wa to kon paru mo ra yin ko wa lo wa duro nitori omo o duro nitori omo n ba ye awon omo yen je to ra awon omo yen ri ai mo yo mo mi to ye ko ma de to ma o ye case kan sele ngba kan ton beere to mo ni yen o yo lori buruko abi nkan pe ki lo ruko ba be gba ti mo kokko gbo story yen mo ro pe re ni until ti mo wa meet teacher school yen to wa ni a o sele lodun awon na pe ki n se to emi kan ro pe yen kokko form story ni o wa ni ara o po sele school awon o pomo yen ma sunkunde na ni gba mi aso adult se ngba ti iya ti e tin ba baba ja ko ti e ni ranti pe oun fe fo aso school omo omo primary school nigba yen so kini je nkan ti ko da rara o de affect awon omo wa Barrister Antonia Iri Folami, awon ni won wa lori ti pelu wa lori ti o gbe lori re ala fama so ko to ni ilori ko de ya sku ni mo ke fun pa lati do wa awon yen te ti be fi call lo ni ya lo nitori ki oro to ka won lara ni oro to ka won ni kaluku ni ko da bi o ba ti bi mo yen de lo mo lodo pe o lo mo lodo de laburo ko si bi o se ni kan yen ko si e da kan mi ro popo po ni ibi ta bara wa yi lai se bu ti o wa gbadu a pe ko lo mo je ko n bi mo abi ki le ni won so barrister ko si o wo po ah o le wa ara won mi ti won ni na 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 bi o wa le aye lati wa bi won
boya omo to yese boya omo to yese n dagba nisin se mo okay now mo fe ki oro ti an babo yi an ba ti ipele lati be nipa eto awon omo ba se nte to omo niyan lojumo le eto awon omo na lojumo le ati ipa ti awon obi ibasepo wa to nko ni inu igbesi aye awon omo yi alright mo fe ki a wa se be ka so po mo ba awon odo wa se ri nisin asin bo die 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 lori okunrin obinrin ba se huwa elomi well aye ti da yola ju ta ba soro nipa orisirisi irun ti a nse nisin elomi aparun ni bulu elomi you know orisirisi awon kan elomi awosho mi te esimos e ni se pele omo yen o e mo se pele awon ti obi se get so ti is there any way ti iwa obi iya ati baba elomi oni ni ya baba nikan ni mi ni baba yo ni ya ni pelu mi zeni nenu kokon is there any way to feel affecting ti o fi wa je pe ngba to won ba dagba eyi ti o lo join culture eyi ti yemo ta ri nisin to si je ki eru mo ba obi kokan to mo re ba re won institution abi mo paro ni e paro se awon wa wo bi yi se o affect rara gege ba se so lo lateko to obi ti baba ti ya ton joko ton ja ni mo ri o daju pe won le raye tawon omo so to mo ba ti e se run blue wole obi mi o ti e ni ri obi mi o ni ri then awon obi ta ni laye sin afi ko lohun gba wa mo so kini kan fun obirin kan lekan mo ni owo to nwa ona ma ye pe owo yen lo ma ma fi lo bele omo e lemo to ngba ti ya ba ni ohun sise baba lohun sise to omo na la sise fun emi eji e lo ko se to ma boju weyin wo omo e wo royal institution ten so ni court ni se last year ki covid gbogbo e to bere isowo ti awon maya institution to fi nko won wa si court fun courtism arm robbery awon odun me lo de la nso an so ra omo 16 17 18 years a so ra omo 30 something ngba ta ba de bere omo mi to awon obi e nko obi mi o ti e ni weyin wo obi mi o ti e mo bo mo e se admission mo ran ti gba ta wa school uni lo ni ojo convocation lo bi mi ma nfon sekun e wa ri won ma bo lateko won ata gele awon mi atu mu aso omo to e lo wa school for odun merin odun marun te weyin e wo te wa gbo ko won se convocation te wa ata gele te wa dana wa lateko awon boys hostel uni lo ni kare lodun yin awon to ba ti po mo graduate won gbo nje won sha ni gbo nje pada lo si lawon lomo to wa lo stella won ba gba onje ti won so oro awon omo wa o gba ti o gba ki amoju to won ni bi ba soro bodo awon odo ise wa nse yi kile ro pa le se shadow ana ni emi o fi pe omo to ba ti omo to ba ti ko ni tin o ti ku lo omode then to ba ti ko na wa institution se mo emi fi pe o ye ko na mo oto yato si o si abi se or around we be na ni wa affect won dagba ti foundation ba ti wo most of we mo no affect dey be igbeyawo ti foundation ba ti wo se mo gbe omo to joko to nse jagidi jagan tori baba ti ara nse jagidi jagan ko si nkan ta fe so pe jagidi jagan ki nse ona then niro omo beyen sasa niro omo beyen to ma wa omo to wa lati lere lati fi ba se ore awon sawawu re na lo ma ma wa so ta lo fe bara won soro afi ti Olorun ba ni omo eleyi o asiko to lati yo e tori ro omo to ye pe e ma ro omo mi mo ojo mo si nso ni mo nso ni le ni jeta mo lo sodo re mi kan okay omo kekere e omo yin o ti omo gbe omo yen ko ti 21 okay mo ba ni shop e oluti omo okunrin oluti o de era ten so yi ko mo se labari ni nsin oluti o de te wa mo ba abe iya e abe awon obi e lo ti luti o ejo iru omo beyen to omo beyen ba wa wire institution to ba wa joko to ko o ti e ti luti already o ti ko earring si ti to ba joko to wo aso yi ya to se bo le se fe so fun pe ki n se ona to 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 de fe gba yin gbo nigba te pe nkan to n se labe obi e iya re na si ti iya re si n wo o le je fashion se awon to obi mi o wa is a fashionista sáwọn pé bí ọlọ́run bá ṣe yàn ní ẹni tó ní ìfẹ́ fásán púpọ̀ kò ní ẹyin ò tí ì rí òbí tí ó mọ sọ fún ọmọ rẹ pé lo kírìmù díẹ̀ ó ti dúdú jù. Ara àbàjẹ́ náà ni òbí ọ̀hún gangan ti wọ́ láti ilẹ̀ tí wọ́n mọ̀
ta ba la fe wo ma so kini kan gugu wa like fashion no ko se nti o like fashion bo ta ba wa ti se fashion de bi ko n pa wa lara o ma so kini kan mi o ti ri nkan to ma mu asa ati esin wa ko lo a kan pa loju da ni yo tu yo pada a kan pa loju da ni yo tu yo pada a n pa loju da yo yo pada ba fe ba ko gbogbo awon kampala gbogbo e ye kini kan to wa wa loro esi to ti e ma wa ndun mi okay awa ta pon esi le te ba de lo ibo igba kan wa ta ma nse training UNICEF tawon oyibo yen ba ti bo na ti pe wa ka jo o ka lo ba won ra kampala ankara ka ba won ran kale won send the measurement wa meanwhile awa ta si ni kampala ta ba ti wo jeans ta ba ti e ta ba ti wo jeans ati wo so ta ba ti wo spaghetti ati wo so awon aso tawon oyibo fi sun nile o la wa nwo jade lodo wa so fashion ta la nse yen a nse fashion koja awon to ni fashion gan a nse fashion koja awon to ni fashion to da awon to ni fashion to ni ba awon se nse fashion ti won o to ni ba wa se nse ti wa boya li ba di se laju wa ni boya nla so di mi tori ko ye mi bo bi to ba fi owo si ki omo re okunrin ko luti ko dirun ni omo kekere o ti sina fun omo yen o ti sina o ti ni ko so nle pe ko se omo yen be ni all right e seun barista wa ko de ba lo so le bere bien e michi michi se ka won yen fi pe wole e je ka se bayi bi wa e pe wa so 081 0850 1371 o la so kale keni te ni so se ijo ni ona kan ta ko mi ti to fi gba se ni ma fa ni a gege bi mi abi perspective obi if you have a t-shirt, you know, so you like 035-59-58-57. I'm going to pay an element of one life, Lori Pepiro, Pepiro Facebook page, you are to film Pepiro TV, Lori YouTube. SP, SKB, then you need to be have a partnership. I'll be first sponsor, you know, Asikoyi, Lori Pepiro, sorry, 081-7510-5823, 081-7510-5823. Okay, Beshimo, you go to Tabati Bekale, our experts. Lamon bi wa awon ti won ba ni yanan e dada lona ti o fi ba se anfani pupo pupo e se on bene adijo wa ikwati to matiko ambo wa that is the Regalia Fashion Academy in the Regalia Fashion Academy notes we are packaging idanleko lojo marun mi kale bayi idanleko yi ni o wa fun gbogbo atan ba fe sese ko ise aso riran to fi mo gbogbo atan ba fe fi imo kun imo lenu ise aso riran e ma wo pe ibo idanleko yi ti ma wa yo iléeṣẹ́ Regalia Fashion Academy tí ó wà ní ẹgbẹ́ Omodara Cooperative Junction ní Danielu Opaga Kọ̀ọ̀lù Ìlọrin ní ìdánilẹ́kọ̀ọ́ yóò ti máa wáyé ọjọ́ 21 sí ọjọ́ 25 oṣù tí a wà yìí ní ìdánilẹ́kọ̀ọ́ yóò ti máa wáyé ní dídé aago kan ọ̀sán sí aago mẹ́ta ọ̀sán ₦5,000 ní owó ìdánilẹ́kọ̀ọ́ yìí ẹ̀sìn a máa wò ó ìwé ẹ̀rí wà fún gbogbo àwọn tó bá kópa nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí àwọn tó ní kẹ́ máa múdání tẹ bá ń bọ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ náà ni pencil eraser measuring tape straight ruler scissors french cup brown paper to fi mọ masking tape fún ẹkúnrẹ àlàyé ẹ lè pè wọn tàbí kẹ whatsapp wọn sórí 0703781-7271 tàbí 0704340-7901 iléeṣẹ́ Regalia Fashion Academy ló kéde. O ye ki awa na le ri pe ona yi da
eje ka rin ni rin ta fi mu mu igbesi aye rorun fun gbogbo wa to ijoba na ki ijoba na je ka se awon nkan to ye ki a se bi ru me ro boye ki okay lana ise ana ni won ge owo omo kan ni patigi mo te ba gbo omo dun meje won rowo won re to ge owo e won lo gbe omo yin awon meta na gbe bi don tin ja lawon meji sa won ba baba yen ja lawon meji sa school not alumajiri school won not ti lo gbe won orisirisi awon omo mi o jele sagbalagba na awon omo mi wa kan dede ni won ori won so ka won joba ba wa moju to security wa okay ko moju to security wa titi de awon schools then awon schools wa mo lo school kan ni last week mo de wo pe se school lele lo sere me senior section school yen block of class kan pere lo wa nbe ninu classroom kan block of class yen wa ni classroom meji ninu classroom kan tawon SS3 nlo awon science akoju sapa kan ata akoju si apa keji commercial akoju segbe be ni ninu class kan soso ni lorin the other class won fi pako ati chakasaka won fi pin si meji so ss2 ma wa mi kan ss1 ma wa mi kan awon teacher won ti e ni class won ni staff room ninu moto ni staff room won ninu moto be ni ninu moto gbogbo won joko soso e to ba ti ni class yo ko eru re kuro nu moto yo wo class yo lo ko won block of class ton to de wa yen na ki se pe won ko ki se pe o duro o roof gbogbo e ifa won ni ojo ojo to fo po ti o se se gbogbo roof kuro won ese tu kun ni ki de se ibe ni kan popolopo school ijoba ta nlo bo se nri niyan bi awon won eh inu gbogbo ninu lorin ni ni ga kan bi so kin se nugbo ki oluwa wa ko sanu fun wa kin se nugbo so won complain pe awon mo nsa ni school eh awon mo obirin ka awon to seju won ti lo sodo okunrin eh kini kan to gba te environment o wa conducive fa awon mo e ba yen ka tonra wa to mo ba de school ti gbogbo e se bo se ye ko se ati ko we gan o ma wu omo lori so joba ni lati ba wa wo eko awon mo ko wo education system wa kon wo security system wa kon de wo judiciary system wa awon to ba ti to ka fiya je won labe ofin ta ba ti fiya je awon yan labe ofin won ori won ma pe die die to ri won mo pe jiya kan wa fun awon all right e se ngani adupe barista wa yo da fun yin o ise ilu le nse like seriously ah ko easy eyi ti wi wa yin gan loni ikojo bi gba to je pe es ge bi ya bi mele ti mo se ni fi ole ise ilu te wa nse yi olorun ba fun yin lada o yo san yin lesson gori ko se lo ka pe ni sirin o e se ngani barista ah well done as dupe lo lo fun yin para ti won tori ko easy bẹ́ẹ̀ kéèyàn tó gbọ́ bùkátà sílé ara rẹ̀ kó tó á mọ̀ tó sọ pé tọ̀ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló jẹ́ ológun tí gbogbo àgbésá ya ṣe pé téèyàn bá ní ọkùnrin tó wà understanding tó sì nífẹ̀ẹ́ yẹn like ìfẹ́ gidi original kò easy bẹ́ẹ̀ ẹ bára kí wọn ẹ ṣe sùúrù wọn kó tí ń ṣe yíbi kẹ́kì ẹ lóòó ẹ kúrò lẹ́kẹ̀ẹ́ pẹ̀lú ẹ tó wà sọ̀rọ̀ ẹ ṣeun adúpẹ́ ẹ kúrò lẹ́sà What's what partner pelu e na awon eyan si mo tadi meyin
àwọn tó bá jẹ́ nǹkan àwọn kọ́lọ́run kó ṣànà wa kó bá bẹ́sù wí nínú ọkàn wa o ẹlòmíì kò ní ẹsìn tẹ́tí kúrò ló lè yáwó lórí àwọn iṣẹ́ mi iṣẹ́ bú mi tọrọ òun lọ́wọ́ sí àmọ́ lórí ara táwa ń ṣe tọ́lọ̀ ń lọ́wọ́ sí yìí àwọn adúpẹ́ lọ́wọ́ àwọn eléré tí wọ́n bá wa partner ẹlòmíì kò ní owó ní ó dàbí skb ó yá mo fẹ́ kọ́ san owó ọdún kan kalẹ̀ ó dà àníyàn yín òun náà bẹ́ẹ̀ tẹ̀ kó fún wa àmọ́ àníyàn yín dáa ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀rọ yóò sì rọrùn fún yín ẹ ṣeun gan ni ẹ kúrò lẹ́wọ̀ kí lórúkọ yín gbélé tí mo bá wà sọ̀rọ̀ ẹ ti wọlé ẹ ti wọlé o ẹ ṣeun ẹ kúrò lẹ́. Abọ́lárin iṣẹ́ ní kan tẹ́ fẹ́ dá sí. Yàwó yín. Kí lẹ ṣe fún wọn tán mi ṣe pè fún yín. Fẹ́rẹ́ ọlọ́ọ̀bá náà ló fanu wa. Kèsì ọ̀rọ̀ ẹ̀rín o. Ìgbà tí wọ́n ní kí ni wọ́n ṣe tí ìyàwó ọmọ ṣe pẹ̀ fún wa. Ọlọ́yẹ wa ní why? How can you ask that kind of question? Ṣẹ́rí àwòsí náà ń bẹ ní ayé. Tó bá yẹ kó sá àwòsí ní ayé ni. Why ti ọlọ́yẹ fi mọ̀ sọ pé èmi ṣe lè dùnrí question yìí? Because ó gbọ́dọ̀ kí ni? Ẹ̀fẹ̀ kan wá gba máìkì lẹ́nu wa. Àbí kẹ̀sì lù wá. Torí gbogbo nǹkan barista gbogbo nǹkan ẹkún ni mo mú kan wa. Àwọ̀ sọ pé ẹrù ẹ̀ bá wa gbà wọ́n lámọ́ràn. Torí bí wọ́n dà wá lálẹ́ ni. Wọ́n níyàwó àwọn èpè ní sáré kan mi. Jerry gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ ẹni tó ń ṣe pé ẹ lọ wádìí bó ṣe dàgbà. Ẹni tó ń ṣe pé ẹ lọ wádìí bó ṣe dàgbà. Bóyá ìdílé lè pè. Bóyá lọ ìyá rẹ̀ ló ti kọ bọ́dọ̀ bàbá rẹ̀ ni. Ẹ lọ wádìí. Àwọn ìwé rẹ̀ eléré ìwú àwọn àwọn ti mọ̀ pé ọyí sọ wà gà máa dá. Ọlọ́run bá wa fún àwọn ọ̀gá wa ní sùúrù. Sùúrù tó ti ní. Ẹ dákun ẹ ní kọ́ mọ́ lù wọ́n. Kọ́ mọ́ lù wọ́n kọ́ sí ẹ wo ẹ jẹ́ kí wọ́n fi ìfẹ́ kan fi síìtì wọn dáhùn nígbẹ́ sẹ́rí wọn ní àsìkò tí eré oníkálukú máa ń ṣe ẹ̀tù pàápàá tó ń jò bá zero tí àmọ́ tẹ́ ẹ pé wọ́n tí wọ́n jòkóó nàìjíríà fún yìí láìkí wọ́n ṣe máa ń ṣe pé torí ọ̀rọ̀ gbéyàwó ojoojúmọ́ ẹ bá parí ìjà kan ìmí ìtúnlẹ̀ èzù ń gbé nú ilé kọ́lọ́run bá wà lé síta. Ẹ bá wa ṣàlàyé fún ọ kì í ṣe nǹkan tó bá sọ ní òṣèlè o torí ibi tí lẹ́nu tó ti pè ìyàwó ẹ̀ lẹ́pẹ́ ibi tó ti lóòrù ó tún jí láàrin òru ìpè náà ló fi kì í pé ṣé èyí ẹ̀fẹ̀ bù ṣé kan tó wá pè mí sí láàrin òru lélẹ̀ so wọ́n lọ mú omi sùúrù. Kọ́ mọ omi àdàlá. Wọ́n máa mú omi sùúrù. Wà á lè kàn mí sẹ́rẹ̀. Ẹ ṣeun. Kàbùtà wọn lé òun máa ń jáyàn tán máa ń gbà mí tí mo wá gan kẹnikẹ́kẹ́ láàbẹ̀ òun láti báwo mo ṣe wọ mọ́tò yẹn ok láti mọ arábá sí gàǹbàrí àwọn ọmọ méjì yẹn wọ́n gbéra wọn lẹ́sẹ̀ ọkùnrin obìnrin àti obìnrin ni wọ́n wọ́n wà ní ss2 ss3 àwọn méjì jẹ gbọ́n sàbúrò láti mọ arábá sí gàǹbàrí èpè tí wọ́n ṣẹ́ fún àwọn yòókù tààtì láti mọ arábá sí gàǹbàrí fọ́pàdà kàmínà wọn ni mo mọ̀ tó wá ní wọ́n sẹ́pẹ̀ fún yìí sorry tí wọ́n yí fọ́pàá ṣe pé wọ́n tí wọ́n mú wọn ṣe pé gbọ́n for good I don't know hello ẹ káàárọ̀ ẹ kúrọ̀ lẹ́. Ẹ̀rọ ẹ káàárọ̀ o. Tọ́. Ẹ kúrọ̀ náà ẹ gbẹ́bò. Ẹ gbẹ́bò náà. Ó dà gbogbo ẹ wá sí. Akíbarí sàpọ̀ agbádùn wọn.
Ogana Ewo je o pe ati nlo ni. Kudos to the guest, Mr. Oluwa to say, let's give you a quick to go. Oh, be not Oluwa. Ah, dear, what can one year warm? Call on my down on wire. Panga. Ah, Ogbeni, you can't see a bad gesture. Hello, I'm cool, Leo. I'm very cool. And I'm going to ask you for you. Ah, I'm not going to be like that. At that age, no, ni so e ma wo nkan ti omo like at that age. Iru ba si mo nsise ni school. Probatory school lo didi pe bi pe eh omo ohun lagidi to ba si lohun sise ka ma ohun ohun si ni mo ti gbo. Wa de fo mo la se me ta lo ade ko ni sase me ti lojo keji. Ta mo yoku ba de tin lo break. Ma de ni o ya joko. To ba ti pare assignment e wa lo break. Ba ko meji. Se se lilu. Ngba to se ma se fun ose kan baba re pe mi pe ki lo se fomo mi mu ki lo de sa oni a omode la won ni ko bo so school ko bo bata a oni rara I don't want miss tonia wahala o let me do my assignment first pe to wahala o mu fa awon mu ni a se wahala fun ra wa ko kan lo ba awon egbe re sere ni to nje ni mi ni fi du ko ni jade ego oni agbara girigiri hello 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 ka mo fi eleyin o se lo mi o ri so oro re o eyin yan se ego dada okay eni hello hello e je ka mo fi pe yin se lo kilo ko yin e kuro le ba e kuro le o era e so eri ni ba ti awon omo popo de lo eti ise to lori now awon ara ta ba nte bo je isa o ko to ba di lu jo tumo si pe wu era wu ere wa ninu ra won ni ile ni tumo re o tumo re mo da wu Okay, sir. Okay.
Thank you for putting this together. I want to go to the paper. I want to manage our baby room. Thank you, sir. Auntie Elisa, Elizabeth, Adibowale, thank you. I told my Medina to go be a show. I do pay. I came. What's that? All right. I'm going to kill you. I'm going to video for you. So, Moki, Olulu family, Ademi, Omo Kayode. O se oku toju mi Olorun a ma gbe lowo soke ife wa a ma gboro si a ma je arikogbon fun awon idile e seun deni ma Olorun si je pepepepe e je ka mo lo awan ka mo lo gba ta me mi o ka duro ti lo ko ami ti side sa won lo ni siyan sherifa ka je bola give for me you run you see that for you you see to omo you see me ya panga good afternoon.